sọ̀rọ̀ nípa ààrẹ Kurunmi Oyindaọlá Oníbàtátúgun. Adímọ́dé obìnrin ọ̀pọ̀ dalẹ̀ pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ fojú ẹni mọ̀ fojú sójú. Kurunmi ti ń kí mọ lójú oorun tí ń kún mọ lẹ́nu. Bọ́lá ṣe tó dà. Ìyèrè pé ìjà àti gbọ̀n sọ́mọ lẹ́yìn ọrùn. Ẹ̀fọ́ kí wọ́n láàkẹ́. Ààrẹ Kurunmi Àjàdí ìkó tó ra orí àkìtàn tó kọ́ ọmọ adìẹ bọ̀ wálé. Kò jí kò gbé wọn òbún kò sì ra àgbákò ládìẹ ṣe adìẹ ló ṣìrìn. Ààrẹ Kurunmi pé Ọlọ́run dífá bífá ààrẹ bá fọre títàrí ò fọre ààrẹ ò ṣàbí Ọlọ́run sọnù dànù. Fìrífìrí lẹ rí o. Ó ń gbé mi nú ẹ̀gẹ́ tiẹ̀ ó ń tì mí gègé. Fìrífìrí lẹ rí o. Ajíbọ́lá o. Fìrífìrí lẹ rí. Lórúkọ lọ́wọ́ bọ́tìnì mi Abdulfatai Abdulbasit àáfà ni. Àáfà tí ò ní sọ́ni ìmùtú ẹ̀. Olè Ajíbọ́lá o. Fìrífìrí ni wọ́n. Òsì tó fèmí ṣe aṣàjẹmọ́ṣẹ́ lèmi ń lè sọ̀rọ̀ kí n ní ìsọ bẹ́ẹ̀ mọ́ kọjá àrùn mi. Àwo fìrífìrí lẹ rí o. Òun ló délé fún ọlọ́mọrí ẹsẹ̀lẹ̀ ogun gidi abẹ́ta pọ́lì lẹ́yìn ọ̀dásùnwọ̀n dáǹdé ọkùnrin gidi èkejì ara rẹ̀ àléjẹ̀bá ẹlẹ́sìn adìẹ àfáàlì. Yá mi abẹ nípo etí mú ìjì ọ̀dàlẹ̀. Ikúlẹ̀dé ó pè mí ara lẹ̀. Àtúntò ìmìṣe ọmọkúládé àbọ̀mọ́pọ̀ gẹ́gẹ́ bí èpè. Fìrífìrí. Olóòtú àgbà ètò ìṣẹ̀dálẹ̀ ó ní àáfàá Abdulhakeem Adéṣọ̀kan Adéọmọ Adéremí ọ̀jẹ̀gẹ̀tì ẹ̀lẹ́ yìí kan láborí jẹgbadú kòkòrò gbé nǹkan mi ìṣẹ́nu wíyá. Ọmọ ìní mo ṣe o, àwo tí mo mọ̀ o ní mo ṣe. Àwọn ikọ̀ ìṣẹ̀dálẹ̀ tí ń bẹ nínú ilé agbára wọn pé bìbà pẹ̀lú mi níbí. Pé mi ò sáwó àparò aláṣẹ. Kẹ́misọ́lá Adébáyọ̀ ara wa ni. Àwo tí mo mọ̀ ní mo ṣe ní mo ṣe. Aishat Ọládẹ̀jọ́ àjọ wà ń bí ni. Ní mo ṣe o. Àjọkẹ́ Ọládé ọmọ ìyá Ọ̀yọ́ àjọ ń bẹ ń bí ni. Mi ò sáwó. Ayọ̀kúnú Sunday olùkọ́ni Odùbí yìí olùkọ́ni TNM ó wà ń bí pẹ̀lú mi. Aláṣọ pípọ̀ o. Àwo tí mo mọ̀ ní. Ọlájùmọ̀kẹ́ Ìdáyàtò ọmọ Fàṣásí ń bẹ ń bí pẹ̀lú mi ó ń ṣọ́ mi lójú ṣọ́ mi lẹ́nu báwọn ìyá mi àjẹ́ ṣe ń ṣọ́lé Olódùmarè. Ní mo ṣe èmi. Ẹ̀rín òjọ́ kò náà. Èmi ò sáwó ìgbé. Mi ò sáwó àparò. Ọmọ àlàyé ọ̀kìn ọmọ ọ̀gángan ọlọ́wọ́ máa làmú ọ̀gọ̀ Sunday Ọládùn ní bẹ ń bí pẹ̀lú mi. Ní mo ṣe o, àwo tí mo mọ̀. Lórúkọ gbogbo àwọn tí mo ti dákọ̀ yìí ni èmi ọmọọba Délé Akínyọ̀dé Adébísí fi ń kí yín kàbọ̀ sórí ètò yín ètò wa ìṣẹ̀dálẹ̀. Mo sáwó o, ẹ̀fọ́ kí wọ́n lọ́la. Nígbà láíláí. Ilé ọ̀rọ̀ fún ọmọ ogbó. Ètò ìṣàkóso ní bọ́n ṣe ń ṣàkóso ìlú Ọ̀yọ́ ní àwọn Aláàfin ó yàtọ̀ sí bọ́n ṣe ń ṣàkóso rẹ̀ ní ìsìn. Abẹ nílẹ̀ pèlẹ̀ ẹ̀bẹ̀. Nígbà wáṣẹ̀ níbẹ̀rẹ̀. Yá mi abẹ nílẹ̀ pèlẹ̀. Ṣáájú kí n tó bẹ̀rẹ̀ jẹ́ nǹkan kan júbà lọ́wọ́ àwọn àgbàlagbà. Mú ìjọ dalẹ̀ láàní abẹ nípo bóyè. Erin mọ wá rè ìjìdí ara alágbẹ̀dẹ ẹ̀yìn lẹ́dífà àkókò tẹ̀tẹ̀ kókò ń fa aládìé fọwọ́ rẹ̀ gbolẹ̀ sí àfikẹ́ ìjẹràn. Àtẹ̀mí àtẹ̀yìn àníṣàṣe tìyà àníṣàṣe èrè àti níṣe àṣe ìkórè. Ìbárò kalẹ̀ ẹ̀dẹ̀ tí ọ̀gá fi tìyà ṣe ọ̀kárí àsìmọ́rọ̀ pẹ̀tẹ̀ akígbe pa. Ìbá jigi lójú ajigi, ìbá jaga lójú ajaga, ìbọ̀rọ̀ pọ̀tọ̀ níyìn, ìbọn bá sóò pàásán. Wọ́n kékiri ẹni àṣàbí ọ̀kí. Ìbérin láàyè ìbọn bà lọ́ràn. Olótùfẹ́ ti jẹ́ onílé. Ẹ̀fọ́ kí wọ́n láàké. Ìbẹ̀yìn kìíní méjì tó dorí kodò tí ò sómi ìbà ìyá mọ̀kú ẹlẹ́jẹ̀lú tó dorí kodò tí ò ṣẹ̀jẹ̀. Ẹ̀fọ́ kí wọ́n lọ́la. Ìbégun lé ìbò ṣọ́nà. Ilé ọ̀rọ̀ fún ọ. Bàbá ẹni léegun lé ìyẹni lò ṣọ́jà. Láàní abẹ ní abẹ́ a máa bọ̀ ọjà gbọ̀rọ̀. Ọjà gbọ̀rọ̀ ni ó fi pọ̀ mí ọmọ láàní o. Ìbá jàndínmọ́lẹ̀ àwọ̀ làrá ìbá kédèrìn àwọ̀ òdòrà. Ọ̀nà àbójú lágbárí. Adímọ́dé obìnrin. Ọ̀pọ̀ dalẹ̀ pẹ́ẹ́pẹ́. Bóyá mo kí yín sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé, mo kí yín sí mèrèǹtẹ́lú, mo kí yín sí kùtù àwùsẹ̀, mo kí yín sí wọ̀nràn níbi ojúmọ́ rẹ ti mọ́ wálé ayé. Bọ́lá. Ẹ̀fọ́ kí wọ́n láàké. Ẹ̀fọ́ kí wọ́n lóko. Nígbà wáṣẹ̀ bí wọ́n ṣe é ṣe ni pé tí Aláàfin kan bá ti jẹ àrẹ̀mọ rẹ̀ á sì jẹ dípò rẹ̀. Gbogbo oyè o. Fìrífìrí lẹ́rí o. Gbọ́ngbò di àárín kan ó di pé àwọn tó bá jogún pé àwọn ajogún fa àwọn lálẹ́ fipè lájogún fa àwọn àrẹ̀mọ
wọ́n máa ń ṣe ọlá lò kó tó di pé bàbá wọn gbèsè. ayé ọmọ ọba ayé alákatá ayé ìjẹkújẹ náà máa ń jẹ láyé ìgbà náà. ọmọdé yìí o lẹ́yìn. ló fi á di pé wọ́n pẹ́ bírípẹ́ tó wọ́n bẹ́ pìrìkòtò wọ́n sì wí pé tí Aláàfin kan bá ti fẹ́ mọ́ ọ lọ kán sí pẹ̀lú àrẹ̀mọ rẹ̀. fìrífìrí ni wọ́n rí o àwọn ọmọdé yìí o mọ lẹ́yìn ọ̀ma. kìí ṣe ọ̀rẹ́ minú rẹ̀ ọ̀pẹ̀ kìí ṣe ọmọ rẹ̀ nìkan àti ọ̀rẹ́ minú rẹ̀ àti àwọn ẹ̀ṣọ́ bíi 6. ilé rí o ọmọ. ìgbàgbọ́ àwọn baba ńlá wa àwọn yóò bá ní pé àwọn ẹ̀ṣọ́ wọ̀nyí wọ́n máa ṣe ìránṣẹ́ fún Aláàfin. ní wọ́n sì pé mi yá mi abẹ nípo etí mú ìjì ọ̀dàlẹ̀ Ikúnládé ó pè mí ara lẹ̀ àgùntàn èmi ṣe ọmọ Kúládé àbọ̀mọ́pọ̀ gẹ́gẹ́ bí èpè. fìrífìrí lẹ rí o fìrífìrí lẹ rí o ọmọdé yìí o mọ lẹ́yìn ọmọ àwo. àtàbí àwo tí mo mọ̀ ni mo ṣe o àwo tí mo mọ̀ o ni mo ṣe èmi ò sáwó ìyá mi ò sáwó èké mi ò sáwó àparò aláṣọ pípọ̀ o àwo tí mo mọ̀ ni mo ṣe ni mo ṣe o àwo tí mo mọ̀ ni mo ṣe o àwo tí mo mọ̀ ni mo ṣe mi ò sáwó ìyá mi ò sáwó èké mi ò sáwó àparò aláṣọ pípọ̀ o àwo tí mo. tí à ń fà á bọ̀ yìí ló wá di pé ńgbà tí Aláàfin kan fẹ́ gbẹ́sẹ̀ ní ìlú Ọ̀yọ́ ó sì pé bírítuwọ́ tó gbé bìrìbòtò ó ti hàn pé àwọn baba ńlá wa tí nǹkan bá ti fẹ́ ṣẹlẹ̀ wọ́n ti máa ń mọ̀. mi ò sáwó èké mi ò sáwó àparò aláṣọ pípọ̀ o àwo tí mo mọ̀ ni mo ṣe. ni mo ṣe o àwo tí mo mọ̀ ni mo ṣe o àwo tí mo mọ̀ ni mo ṣe. mi ò sáwó òyà mi ò sáwó èké mi ò sáwó àparò aláṣọ pípọ̀. àlùkẹ́ sí ẹ̀ sáyé lọ sáyé lọ sáyé lọ ọ̀rẹ́ ní ìgbẹ̀yìn o. ẹ jẹ́ kọ́ra wa lóye o lóye o lóye o lórí àti ìrìn àjò tẹ́jọ́ bẹ́ẹ̀ sì bá kú àlùkẹ́ sílẹ̀ sáyé lọ sáyé lọ sáyé lọ ọ̀rẹ́ ní ìgbẹ̀yìn o. olùrìbàrìbà ọlọ́mọmọmọ rìbà o olùrìbàrìbà o ìyá ayé mọ̀mọ́ rìbà o eégún ọwọ́ ọ̀sọ̀ àfìrìbà o. olùrìbàrìbà ọlọ́mọmọmọ rìbà o olùrìbàrìbà o ìyá ayé mọ̀mọ́ rìbà o eégún ọwọ́ ọ̀sọ̀ àfìrìbà. Aláàfin tí mò ń sọ yìí Aláàfin Olúewu ni. ní mọ̀mọ́ rìbà o olùrìbàrìbà o ìyá ayé. lórí ẹnìkan náà ti máa ń fìpìlẹ̀ lélẹ̀ lórí ẹlòmíì náà ti máa ń pa ìpìlẹ̀ rẹ̀. àfìrìbà o olùrìbàrìbà ọlọ́mọ. Aláàfin Olúewu ó jí ní ọjọ́ kan ní àárọ̀ kùtùkùtù tí kì í jóni lẹ́sẹ̀ bí ọ̀sán. ìyá mi ò eégún ọwọ́ ọ̀sọ̀. ó pe gbogbo àwọn Ọ̀yọ́ mèsìjọ àti àwọn olóyè rẹ̀. ọmọ ìyá mi Àbẹ̀ní tí forí ègbé búkèlè. ó ní abẹ́gbọ́ ìpàdé alágbára tí mo ní yóò wáyé lẹ́ni á ṣe báyìí torí pé kí ni àìbá àmọ́ alẹ́ pé yóò pẹ́ kó yá alẹ́ pé yóò yá kó pẹ́ àbí tí mò ń sọ òye yín wọ́n ní kábíyèsí ó yé wa. ọlọ́jà ẹyẹ o ẹ̀wọ́ tí mo bí a ṣe ni pé mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni ó sì gbé wọn wọnú ìmùlẹ̀ lójú ẹsẹ̀. ẹ̀fọ́ kí wọ́n lò ó. ó ní tí mo fẹ́ sọ náà ni pé lẹ́yìn ìgbà tí n bá darapọ̀ mọ́ àwọn aráàlẹ̀ mi ìfẹ́ kẹ́ ẹ sin àrẹ̀mọ mọ́ mi àrẹ̀mọ mi mo fẹ́ kó jẹ lẹ́yìn mi mo sọ bẹ́ẹ̀. ní ọmọ láàánú o inú mi á dùn. àwọn Ọ̀yọ́ mèsì ńlanu ó ní bẹ́ẹ̀ ni ọba ní pẹkẹlẹkẹ kú ọba ní pokùn lókun lọ́rùn. nílẹ̀pẹ̀ ilẹ̀ mo gbúrọ̀ yá mi Àbẹ̀ní nílẹ̀pẹ̀ ilẹ̀ kúkú tọ́ sí. ó rí tu ẹ̀ ìtọ́tàwó bá túlẹ̀ ó dègún bá ṣe ṣẹnu faramọ́ abẹ́ faramọ́ tọ́ba láṣẹ kábíyèsí olúwa mi afaramọ́. wọ́mú gúnyẹ́gúnyẹ́ ní bá gúnyẹ́ nu odó tí ọba fi ti yá. fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ tí Aláàfin kan bá ti gbẹ́sẹ̀ ọ̀rẹ́ mi inú rẹ̀ tán máa ń sin mọ́ ìkan nínú àwọn olóyè ìlú Ọ̀yọ́ Aláàfin ni wọ́n á máa perú olóyè ní Sàmù. akí
akígbe kálù ní bá. àti àrẹ̀mọ àti sàmù àti àwọn bíi mẹ́fà ẹrú bíi mẹ́fà míì bíi méjìlá wọn á sì wọ́n papọ̀ mọ́ Aláàfin. ìyá mi ṣe yá mi abẹ ní olótùfẹ́ tí jẹ́ onílé. ẹ máa wò pé ṣé wọ́n lọ pa sàmù ni àbí àrẹ̀mọ wọ́n lọ pa irọ́ wọ́n ṣe bí ọkùnrin ni. ẹ̀fọ́ kí wọ́n lò ó. tí Yorùbá bá pé èèyàn ṣe bí ọkùnrin ẹ̀ mọ́túmọ́ rẹ̀ èdèlé ọ̀rọ̀. ẹnu mi kọ́lẹ́ ti gbọ́ pé ya balẹ̀ lájẹ́ bàṣíìtì. láàní abẹ ní abẹ́ a máa bọ̀ ọjà gbọ̀rọ̀ ọjà gbọ̀rọ̀ ni ó fi pọ̀ mí ọmọ láàní o. ọ̀rọ̀ náà sì dáwọ́ wọn ní pé kí ni ẹyin tó bá ti dé kan ò gbọ́dọ̀ ríta mọ́ wọ́n sì ṣe ó rí bẹ́ẹ̀. ọ̀pọ̀ dalẹ̀ pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ fojú ẹni mọ̀ fojú sojú lè kókó àbámọ̀ àṣẹ. mọ́ wọlé mọ́ rọra ọ̀gá tí alákànjé Mr. HPT. ẹ̀fọ́ kí wọ́n láàké ẹ̀fọ́ kí wọ́n lóòó. ó wá di pé lẹ́yìn bí òṣùpá bíi mẹ́ta sí mẹ́rin Aláàfin Olúewu ó darapọ̀ máwọn aráàlẹ̀. ògbóyè o. fìrífìrí lẹ́rí o. fìrífìrí lẹ́rí o. ọmọdé yìí o. mo ní ẹ̀yin ọmọ àwo. fìrífìrí lẹ́rí o. ṣé wọ́n á padà ṣe má ṣe wí wọ́n á padà ṣe bẹ́ẹ̀ torí pé kẹ́ni ọ̀tọ̀ ni ẹni tó jẹ dípò rẹ̀. yìí o. mo ní ẹ̀yin ọmọ àwo. àwọn tí mò ń sọ síta yìí ẹ lè gbọ́ lẹ́nu ẹnikẹ́ni bàbá mi ló sọ fún mi ní ìlú Ọ̀yọ́ wọn ní kí n fọkọ àwọn ṣe sàárà. àwọn ọmọdé yìí o. mo lẹ́yìn ọmọ àwo. fìrífìrí lẹ́rí o. lẹ́rí o. fìrífìrí lẹ́rí o. ọmọdé yìí o. ọdún 1835 ni kábíyèsí Olúewu Aláàfin Olúewu wàjà. ìyá mi abẹ nípò etí mú. nígbà tí ó di ọdún 1837 kábíyèsí Atọ́batẹ́lẹ̀ Àtìbà Aláàfin Atọ́batẹ́lẹ̀ Àtìbà ó jẹ. fìrífìrí lẹ́rí o. ta gangan ni Atọ́batẹ́lẹ̀ Àtìbà. fìrí lẹ́rí o. ìwé àwọn àgbà orí okòó lé ní 300 ẹsẹ̀ kẹjọ ó ní okùn òní gbogbogbò kó mọ̀ níbi tó ti gùn wá. ìyàwó tí mo mọ̀ ni mo ṣe. Aláàfin Atọ́batẹ́lẹ̀ Àtìbà ó jẹ́ ọ̀rẹ́ mi nú àwọn jagunjagun bíi mẹ́ta kan. ìyá mi ò sá. ìkànnù àwọn mẹ́ta ó bógun lọ kù àwọn mẹ́ta gẹ́rẹ́gẹ́. aláṣọ pípọ̀ o. àwo tí mo mọ̀. àwọn mẹ́ta gẹ́rẹ́gẹ́ tó kù yìí wọ́n sì bára wọn bọ̀ fún bíi ọ̀pọ̀lọpọ̀ ọdún. mo ṣe o. wọ́n di ọ̀rẹ́ mu ní àpé wọ́n ní èèyàn bí ìgbín ní èmi ní èèyàn bí ìgbín ní ìgbín irú àwọn onírà àwọn ojú mi mọ́ gbọ́. èké mo sá. ọlọ́jà ẹyẹ ọ̀kí màmọ́dé o. ọlọ́jà ẹyẹ o. tẹ́ ẹ bá ń gbọ́ Bódìjà kí gangan náà ṣe báyẹ̀ tó fi di Bódìjà. ọ̀làgbé ẹ̀fọ́ kí wọ́n lò. ó yá lẹ́ mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ tá a máa ń pè ń jẹ́ mọ̀ pé kì í ṣe dùgbẹ̀ gangan lórúkọ ibi tó ń pè bí. wọ́n gé kúrú ní jagunjagun kan ní jẹ́bẹ̀ àkìjà rẹ̀ ní jẹ́ òhọ́dùgbẹ̀ níjà. abẹ ní ọmọ láàánú o. inú mi adùn ara mi á mọ́. àwọn bàbá wa ń gbogbo tìtàn. mi abẹ nílẹ̀ pínlẹ̀ mẹ́mú. ìyá mi abẹ ní. ẹ ń bá sọ pé orí àwọn àgbàlagbà ti dàrú ó ti bú àwọn bàbá ńlá bàbá rẹ̀ mọ́. mi abẹ nípo etí mú ìjọ dalẹ̀. láàní abẹ nípo bóyè o. gẹ́gẹ́ bí mo ṣe ń bá lọ kí mọ̀ bá lọ wò ná ọ̀rẹ́ mi nù kejì Atọ́batẹ́lẹ̀ Àtìbà òun náà ni ẹni tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lẹ́yìn Kurunmi Àjàdí Ìkó Oyíndàọ́lá. bàbá yìí ní bárò kalẹ̀ ẹ̀dẹ̀ tí ọ̀gá fi ti yá mi ṣe ọ̀kárí àsìmọ́rọ̀ ọ̀bẹ̀tẹ̀ akígbe kálù ní báńkígbe lórí asán tí ọ̀gá fi ti yá mi ṣe ìpè lásán ni wọ́n pẹ́. ní ọdún 1837 Atọ́batẹ́lẹ̀ Àtìbà ó jẹ gẹ́gẹ́ bí Aláàfin ti ìlú Ọ̀yọ́. ẹ̀fọ́ kí wọ́n láàké. ó fi Kurunmi Àjàdí Ìkó Oyíndàọ́lá ó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. èdèlé ọ̀rọ̀ fún ọlọ́mọ ògbóyè. ó sì fi Olúyọ̀lé ó fi jẹ Báṣọ̀run. ọjà gbọ̀rọ̀ ni ó fi pọ̀ mí ọmọ láàánú o. gíní ìtumọ̀ ibà Olúyọ̀lé Báṣọ̀run Olúyọ̀lé. obìnrin ọ̀pọ̀ dalẹ̀ pẹ́ẹ́pẹ́. tí ẹ mọ̀ pé Báṣọ̀run tó ń pè Báṣọ̀run tá a bá gba géètì wọlé tá a bá ń lọ sọ́nà àkóbọ̀. ẹ ti já ìjìbọlá. ẹ̀fọ́ kí wọ́n lá. àjùmí ò ń tẹ́tí lẹ̀ pọ̀. ẹ̀fọ́ kí wọ́n lò. ẹ̀fọ́ kí wọ́n lò. lọ́la o. dédélé ọ̀rọ̀ fún ọ̀nà ògbóyè o.
ní ilẹ̀ Yorùbá èèwọ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò kò gbọ́dọ̀ gbé inú ìlú kan náà pẹ̀lú Aláàfin. Àjíbọ́lá o fìrífìrí. torí ìdí èyí ni Kurunmi Àjàdí Ìgò Oyíndàọ́lá ló fi pòókè rajà ó sì lọ ń gbé ìlú bò. àní fìrífìrí. ó lọ ń gbé ìlú Ìjàyè Orílẹ̀. fìrífìrí ni wọ́n rí o. ìlú Ìjàyè Orílẹ̀ ń bẹ ní tá a bá ń lọ sí Ọ̀yọ́ láti ìlú Ìbàdàn àdúgbò kan wọ́n ń pè ní Mọ́níyà. ilé rí o. tá a bá kọjá Mọ́níyà síwájú díẹ̀ a máa dé ìlú Ìjàyè Orílẹ̀. ìlú Ìjàyè Orílẹ̀ yìí láti bẹ̀ ní gbogbo àwọn ìjàyè tí ń bẹ nílẹ̀ Yorùbá ti ṣàn káàkiri. ìyá mi abẹ nípo etí mú ìjì ọ̀dàlẹ̀ ikúlẹ̀dì ó pè mí ara lẹ̀ àtúntò èmi ṣe ọmọkúládẹ̀ àbọ̀mọ́pọ̀ gẹ́gẹ́ bí èrò. Ìbáṣọ̀run Olúyọ̀lé òun ń gbé ìlú Ìbàdàn ó fi ìlú Ìbàdàn ṣebùgbé. Kurunmi Oyíndàọ́lá Àjàdí Ìgò ó fi ìlú Ìjàyè Orílẹ̀ ó fi bẹ̀ ṣe ibùbá tiẹ̀. àtàbí àwo tí mo mọ̀ ni mo ṣe o àwo tí mo mọ̀ o ni mo ṣe èmi ọ̀sáwò ìyá mi ọ̀sáwò èké mi ọ̀sáwò àparò aláṣọ pípọ̀ o àwo tí mo mọ̀ ni mo ṣe ni mo ṣe o àwo tí mo mọ̀ ni mo ṣe o àwo tí mo mọ̀ ni mo ṣe mi ọ̀sáwò ìyá mi ọ̀sáwò èké mi ọ̀sáwò àparò. ọjọ́ ń gorí ọjọ́ oṣù ń gorí oṣù níjọ́ kan nǹkan kan ṣẹlẹ̀ ẹ gbọ́ mò ń bọ̀. aláwo tí mo mọ̀ ni mo ṣe o àwo tí mo mọ̀ o ni mo ṣe èmi ọ̀sáwò ìyá èmi ọ̀sáwò èké mi ọ̀sáwò àparò aláṣọ pípọ̀ o àwo tí mo mọ̀ ni mo ṣe. ni mo ṣe o àwo tí mo mọ̀ ni mo ṣe o àwo tí mo mọ̀ ni mo ṣe mi ọ̀sáwò ìyá mi ọ̀sáwò èké mi ọ̀sáwò àparò aláṣọ pípọ̀. àlùkẹ́ sí ẹ̀ sáyé lọ sáyé lọ sáyé lọ ọ̀rẹ́ mi ìgbẹ́. bóyá lẹ mọ̀ pé n tó ṣẹlẹ̀ nígbà ayé Aláàfin Atọ́batẹ́lẹ̀ Àtìbà yìí ó ti kọ́kọ́ wáyé tẹ́lẹ̀. ẹ̀sìn bá kú àlùkẹ́ sílẹ̀ sáyé lọ sáyé lọ sáyé lọ ọ̀rẹ́ ní ìgbẹ̀yìn o. olórí ìbàríbà ọlọ́mọmọ́mọ́ rìbá o olórí ìbàríbà o ìyá ayé mọ́mọ́ rìbá o. ó ti kọ́kọ́ wáyé tẹ́lẹ̀ nígbà ayé Aláàfin Àọ́lẹ̀. rìbá o olórí ìbàrí. òun náà kàn ṣàdédé jí ní àárọ̀ ọjọ́ kan ní ṣe rí kámọ̀ purọ́ kámọ̀ jalè kò sí bí èèyàn ó ṣe wò pé ipò ọlá bó ṣe dáa tó kóun mọ́ pọ̀ láàrọ̀. olórí ìbàríbà ìyá mi àbẹ̀ ní mọ́mọ́ rìbá. ìwé àwọn àgbà orí keje ẹsẹ̀ kẹfà òun níbi náà bá kú afẹ́rú bojú ọ̀gẹ̀dẹ̀ kú afọmọ ìrọ́pò. wọ́wọ́ ọ̀sọ̀ àsìkíbà o. báládì ò sí ilé ọmọ wọn ní jogún ẹbú. mọ́mọ́ rìbá. gbogbo èèyàn ní mọ́ fẹ́ kí ọmọ gbẹ̀yìn òun. mọ́mọ́ rìbá o. Aláàfin Atọ́batẹ́lẹ̀ Àtìbà òun náà wò ní àárọ̀ ọjọ́ kan tó ṣàdédé jí ó ní abẹ́gbọ́ ẹ bá ń pe gbogbo àwọn Ọ̀yọ́mèsì àti gbogbo àwọn ìjòyè láàfin ẹni mo ní kí gbogbo wọn wá sáàfin láàárọ̀ yìí ní aago báyìí torí pé kí ni ìpàdé alágbára kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. ọlọ́jà ẹyẹ ọ̀kí màmọ́dé o ọlọ́jà. bẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ láàárọ̀ ọmọ wa kí kábíyèsí àgbo àwọn olóyè wọn wà pẹ́ bìbà ní ààfin. ọ̀kí wọ̀ láàpẹ̀. àmọ́ ìpàdé tààrọ̀ ọjọ́ tàwí ó yá pọ̀. ẹ mọ báwọn aláàgó ṣe máa ń gbàgbé gbọ́n kéré o. ògbóyè o. bí mo bá ṣeré abẹ. aláàgó laago bíi mọ́nàwá àwọn ìjòyè ti kú ní ààfin. ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ mẹ́mú ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ mọ̀gùrọ̀ ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́. Aláàfin Atọ́batẹ́lẹ̀ Àtìbà ó náà fi irú ọ̀wọ̀n yìí lélẹ̀ àmọ́ òun wá mú wọn lóhùn. ọ̀wọ̀n wo ló fi lélẹ̀ irú tí Aláàfin Àọ́lẹ̀ tó fi lélẹ̀ lálẹ́ ayẹ ní ìjẹta. ọba fi ti yá mi ṣe yan rẹ̀ àníkókò àmọ́ lẹ́mọ́ òròkàròkà báyìí ní báròkà lẹ́ẹ̀dẹ̀ tí ọba fi ti yá mi ṣe ọkàrí àsìmọ́rọ̀ pẹ̀tẹ̀ akígbe kálù ní báńkìgbè lórí asán tí ọba fi ti yá mi ṣe ìgbé lásán ni wọ́n kẹ́ kiri. torí pé kíni Aláàfin Olúewu oje ẹnu mi àgbò nínú ọbẹ̀ lásán alẹ́yìn nígbà tí Aláàfin Olúewu tí èlò ẹ̀rí pé òun náà sọ pé àrẹ̀mọ òun ni kán fi jẹ lẹ́yìn òun.
Àtọ́batẹ́lẹ̀ Àtìbà tí í ṣe Aláàfin tí ń bẹ ní ìlú Ọ̀yọ́ láyé ìgbà náà. òun náà pè pàdé àlàáfíà ó sì mú gbogbo wọn lóhùn ó sì dìmúlẹ̀ wọ́n sì múlẹ̀ lójú ẹsẹ̀ bẹ́ẹ̀. dákun má jẹ́ ìjà tilẹ̀ lẹ́yìn. ìmúlẹ̀ tá a wí lágbára pọ̀. adímọ́dẹ̀ obìnrin. débi pé wọ́n lè yí ẹ̀yìn ẹ̀ padà. ẹni mọ̀ fojú sojú lè kókó. àbámọ̀ àṣẹ o Àjíbọ́lá àṣẹ tó dà pọ̀ ìyá mi abẹ ní olóòtú bẹ́ẹ̀ ti já Àjíbọ́lá. ẹ̀fọ́ kí wọ́n láàpẹ̀. ẹ̀fọ́ kí wọ́n lóko. ẹ̀fọ́ kí wọ́n lọ́ọ̀lá o dédélé ọ̀rọ̀. ẹni tó sì béèrè lọ́wọ́ wọn ni pé òun fẹ́ kí ọmọ òun Adélù kó jẹ lẹ́yìn òun gẹ́gẹ́ bí Aláàfin. fìrífìrí lẹ rí o ọmọdé yìí o mọ ní ẹ̀yìn. ọjọ́ ń gorí ọjọ́ oṣù ń gorí oṣù Aláàfin Àtọ́batẹ́lẹ̀ Àtìbà tí í ṣe ọ̀rẹ́ mi nínú Kurunmi Àjàdí Ìgò òun náà sílẹ̀ ṣaṣọbúra. ọmọdé yìí o ọmọdé yìí o máa wo àní fìrífìrí lẹ rí o. lẹ́yìn gbogbo àwọn ètùtù àtàwọn nǹkan kan tán ṣe. àwọn ọmọdé yìí o mọ́lẹ́yìn. wọ́n fi Adélù tí í ṣe ọmọ bíbí inú Àtọ́batẹ́lẹ̀ Àtìbà wọ́n fi jẹ gẹ́gẹ́ bí Aláàfin. ilé rí o ọmọdé yìí. gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ wọn nínú Ọ̀yọ́ Aláàfin tí Aláàfin kan bá ti jẹ báyìí gbogbo àwọn olóyè pátápátá wọn wà mọ́ kì í. tí mò ń jọ dalẹ̀. gbogbo àwọn kábíyèsí gbogbo àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá wọn lọ kì í. kò sí nǹkan méjì tó fa òjò pé Aláàfin ìlú Ọ̀yọ́ òun ni the paramount ọba ní ilẹ̀ Yorùbá ibẹ̀ ni agbára sọ̀lù sí tó jẹ́ jìgbìnì síbẹ̀. àṣàbí àwo tí mo mọ̀ ni mo ṣe o àwo tí mo mọ̀ o ni mo ṣe èmi ọ̀sán. òní wá ń kí Aláàfin Adélù ẹlẹ́yìn wá ń kí Ìbáṣọ̀run Olúyọ̀lé ó wá kì í. aláṣọ pípọ̀ o àwo tí mo. ṣùgbọ́n ẹnìkan wà ó takú wọn lé ó lóun òun ò ní lọ kí i láíláí. tàwọn náà ni mò ń gbórí rẹ̀ Kurunmi Oyíndọ̀ọ́lá Àjàdí Ìgò oníbọn àtàtúgun. ọ̀sáwó èké ọ̀sáwó àpárò. ó takú wọn lé ó ní láíláí òun ò ní lọ kí òun ò gbà á gẹ́gẹ́ bí Aláàfin. aláwo tí mo mọ̀ ni. ó nítorí pé kí ni èèwọ̀ ni ó yẹ kó ti bá ọ̀rẹ́ òun lọ. èmi ọ̀sáwó ya èmi ọ̀sáwó èké mi ọ̀sáwó àpárò. wọ́n pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ ó sì láàárọ̀ nú. àwo tí mo mọ̀ ni. wọ́n ránṣẹ́ oríṣiríṣi lọ bá Kurunmi Àjàdí Ìgò nílé pé kó dákun kó dábọ̀ kó fi èdénú kó jẹ́ káwọn ṣe é báwọn ti jọ sọ ó takú wọn lé pé òsì tó jọ. mi ò sáwó ya mi ò sáwó èké mi ò sáwó àpárò. aláṣọ pípọ̀ àtúbẹ̀rẹ̀ sí ẹ̀ sáyé lọ́wọ́ ọ̀rẹ́ mi. àbálò àbábọ̀ ọ̀rọ̀ yìí ó wá di pé wàhálà wá ṣẹlẹ̀ ọ̀fọ̀n tó gbẹ̀gìrì ẹlẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. ìrìnàjò tẹ́jọ́ bẹ́ẹ̀ sì bá kú àtúbẹ̀rẹ̀ sílẹ̀ sáyé lọ́wọ́ ọ̀rẹ́ mi ìgbẹ̀yìn. lọ́sàn-án ọjọ́ kan wàhálà kan ṣẹlẹ̀ ní ìlú kan. olórí ìbàríbá o ìyá ayé mọ́. ìlú tí mo ń sọ ìwọ̀n gbórúkọ ìlú yìí ní Ìjánà. ọwọ́ ọ̀sọ̀ àṣìríbá o olórí ìbàríbá. ìlú Ìjánà tí mo ń sọ yìí abẹ́ ìlú Ìjàyè ló wà. ìbàríbá o. ẹ̀gbọ́n táwọn alágbádá bá ti wà ń bì kan àwọn oríṣiríṣi ìlú náà mọ̀ wá wọn àmọ́ farakínra pẹ̀lú wọn mọ̀ fi ọlá wọn mí. àbẹ̀ ní mọ́mọ́ rí bá o. obìnrin olówó ọlọ́rọ̀ bọ̀rọ̀ kìíní kan òun ló ju àwàálẹ̀. eégún ọwọ́ ọ̀sán. gẹ́gẹ́ bí àṣà àti ṣe ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́ tí olówó ọlọ́rọ̀ kan bá kú tí ò bá ní àrẹ̀mọ àbí ò bá ní ẹnì kankan gẹ́gẹ́ bí ẹni tí ò jogún rẹ̀ kábíyèsí òun ni ọ̀dọ̀ kábíyèsí gangan náà kó gbogbo ẹrù rẹ̀ lọ àtọwọ́ àtọrọ rẹ̀ òun ni ò ní. láàní abẹ ní kòyè àfẹrọwẹ láàní ọlọmọ ọmọ láàní abẹ ní mọdé. bẹ́ẹ̀ni táwọn wí ṣe já wàhálẹ̀ náwọn èèyàn wò pé abẹ́ẹ̀gbọ́ ẹ wò àfẹ́ wàhálà o ẹ̀yin tó ṣẹlẹ̀ ní pé ẹja rán ni sáàfin kí wọ́n wá palẹ̀ á ṣe bíbú àṣírí obìnrin yìí àmọ́ àwọn nǹkan ní rẹ̀ yìí kábíyèsí lónìí wọ́n ránṣẹ́ sí ààfin pé kán lọ bá kábíyèsí Aláàfin Adélù láti rán àwọn ẹ̀ṣọ́ ránṣẹ́ kán wá kó gbogbo àwọn nǹkan obìnrin tí à ń wí. kéde ọ̀rọ̀ fún ọmọ ògbóyè.
bọ́n ṣe wá lẹ́gbẹ̀ẹ́ kan náà àwọn kan wọ̀ pé ẹ wo àfẹ́ wàhálà o n tá ṣe ni pé sẹ́rí ààrẹ Kurunmi Oyindaola àwọn òfẹ́ wàhálà àgbẹ̀ jagunjagun ni wọ́n ẹ̀mí wọn sì láfi mínú ló tà wá yín tí ó ṣẹlẹ̀ ni pé ẹ wulẹ̀ jà rán ni sí wa ibà tí wọ́n jẹ́ sí Aláàfin irọ́ wa kálàfin tó dẹ́ wò ibà Kurunmi ẹ wò àfẹ́ wàhálà ìsìnlógún ọ̀fẹ́ òde tán nìkan wá ti ná bá gbogbo bíi làwọn kan náà bá ṣe bẹ́ẹ̀ náà bá pe Kurunmi Àjàdí Ìgbò àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àwọn ẹrú Aláàfin wọ́n ti dé wọ́n ti kó ẹrú wọ́n ti kẹ́rù wọ́n ti ń lọ nígbà tí wọ́n dé ibì kan tàbá wojú aago ọjọ́ ti lọ èmi ò níkù ẹ̀yin ò níkù àjọfà ìkúdẹ́gbẹ̀rà ni Délé Akínyọdé Adébísí lórúkọ mi èmi lọmọ olùkọ̀tọ̀ ọmọ arókè múgàn ọmọ arọ́bà túyan Baríọlá ará àdé àgbọn pàdé mi níjọ́ mẹ́jọ títí ìjọ́ mẹ́jọ kárí aláyọ̀ kámádò lódì lẹ́yìn ara wa àláfíà ni kó mọ jẹ́ ti gbogbo mùtúmùwà títí ìjọ́ mẹ́jọ òun kọ́ ẹ ṣeun gbà. ó dá ó ga lágàjù.